Happy birthday. I pray the Lord Jehovah God will give you more years to come and He will bless you and do something great for you. I pray the Lord will bring your dream to pass. The Lord will fulfill the desires of your heart in the name of Jesus. The Lord will do great things for you in the name of Jesus. The Lord God of heaven will restore your life and show you His mercy. So shall it be. Thank you, Father. In Jesus' name we pray. Hallelujah. Let's pray. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára, agbóga fún àkókò ilé ẹ̀ka sí láti tọ̀ ìwọ Jésù wá láàárọ̀ yìí. Ẹnu Ísírẹ́lì lórúkọ Jésù gbọpẹ́. Ìwọ tó pọ̀ ní pàtàgbára, ìwọ ní gbogbo ògo, ìwọ ní gbogbo ọlá, ìwọ ní gbogbo yìí. Father, we lift our voice to you because you are ever faithful God and righteous God. Abẹ́ fún ìrìn àjò ayé wa gbogbo, èyí tó bá wa rìn, abẹ́ fún ọwọ́ ọ̀tún agbára ìwọ Ọlọ́run. Jehovah God, we thank you, Lord, for the great end of your power. Ọwọ́ agbára Ọlọ́run, èyí ń tú ayé ẹni ṣe. Ọwọ́ agbára rẹ̀, èyí ń tú orí ẹni ṣe. Father, we thank you, Lord, for your end of your power in our life. Ọwọ́ agbára ìwọ Ọlọ́run, Olúwa a dúpẹ́ fún orí ọ̀fẹ́ rẹ̀. Jésù, Olúwa gbọpẹ́. Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbà yín. Ọlọ́run a yìn ọ́ fún ìyanu rẹ̀. A gbé ọ̀gá fún ògo rẹ̀. A gbé ọ̀gá fún ẹwà rẹ̀. A yìn ọ́ fún tí ìwọ Ọlọ́run ṣe. Father, we thank you, Lord, for what you are doing. That it be thou exalted. Be thou magnified. Be thou exalted. Be thou magnified. Be thou exalted. Be thou magnified. Bá a ṣe tọ̀ wá láàárọ̀ yìí, Lord, manifest yourself. Olúwa jàre ọ́. Nu agbára ńlá jàre ọ́. In your glory, in your power, jàre ọ́ ẹ̀mí mímọ́. A ó sì gbé ìwọ Ọlọ́run ga. A ó sì yìn ìwọ Jésù yìí. Láì lórúkọ Jésù Kristi, Olúwa wa, àmín. Ọmọ Ọlọ́run bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Let's lift our voice and thank Him. Ẹ ká dúpẹ́ fún orí tó ṣínú ayé wa. Ẹ ká dúpẹ́ fún ìpamọ́ rẹ̀ ní gbogbo ọ̀nà.
I want us to thank Him for His protection, for His love over your life. Thank Him for everything, for the journey of your life. Lift your voice and just begin to bless Him right now. Just exalt Him. Bless His holy name. Bless the name of Jehovah God. Thank Him. Thank Him. Just say, Lord, I thank you. Lord, I worship you. Lord, I thank you, Lord, for what you are doing, what you have prepared for me, O God. For ohun tó ń ṣe inú ayé mi àti ohun tí wà láwọn ó tún ṣe. I want us to thank the Lord and give the Lord the praise. Jehovah God, I give you that praise. Lord, I give you that honor. Lord, I give you that worship this hour. I give you that all glory for what you have done for me. Fún ohun tó ti ṣe fún mi lónìí. Gbọ́ fún ìrìn àjò ayé rẹ gbogbo. Thank Him for everything. Thank Him for everything. Thank Him for your life. Gbọ́ fún ayé rẹ. Gbọ́ fún ayé ọmọ rẹ. Olúwa ṣeun. Ìwọ tó pọ̀ nípa t'agbára ó ṣe. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe. Ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́ ó ṣe. Somebody lift your voice and give the Lord the good praise. Lọ́wọ́ Ọlọ́run yìí, ẹ kò yin bàbá yìí lógo. Somebody thank Him. Gbọ́ fún ìyìn rẹ̀. Gbọ́ fún ògo rẹ̀. Gbọ́ fún ẹwà rẹ̀. Gbọ́ fún ìbùkún rẹ̀. Thank Him for His great love towards you, for His kindness towards your life. Fún oore ọ̀fẹ́ ńlá tó rí gbà. Fún àánú ńlá tó fi kó ọ yọ. Thank Him and bless His holy name. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Dúpẹ́ fún àánú ńlá yìí. Jehovah God, we thank you. Ọlọ́run mo yìn ọ́. Ọlọ́run mo yìn ọ́, mo gbé ọ ga. Ọlọ́run mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Somebody thank Him right now. Give thanks to Him. It's by His grace you are standing. Nípa oore ọ̀fẹ́ rẹ̀ ló fi dúró. It's by His mercy you are alive. Nípa àánú rẹ̀ ló fi wà láàyè. So now let's lift our voice and give God the praise. Now mo fẹ́ kó gbóhùn rẹ̀ sókè síwájú Olúwa. Kó dúpẹ́ oore tó ṣe. Oore kọ̀bìtìkọ̀bìtì. Oore ràbàtìràbàtì. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹni mọ Ísírẹ́lì mo yàn ọ́. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ mo gbé ọ ga. Ìwọ tí gbogbo ìyìn ń bẹ lọ́wọ́ rẹ mo yàn ọ́. Fún iṣẹ́ rẹ lórí mi. Fún iṣẹ́ rẹ lórí ayé àwọn ọmọ mi. Somebody thank Him. Just celebrate Jesus this hour. Just give that honor to Him. Just give that worship to Him. Just give that adoration to Him. Just give that praise to Him. Just give that honor to Him. Jehovah God, we thank you. Olúwa dúpẹ́ lọ́wọ́ rẹ ni. Jehovah God, we worship you. Olúwa yìn ọ́. A yìn ọ́. Ìwọ tó jẹ́ agbára fún wa. Ìwọ tó jẹ́ ibi ìsádi fún wa. Ìwọ tó jẹ́ ibi ògo, ibi ìbùkún wa. Ibi ẹwà wa. Just celebrate Him right now. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. And thank Him and worship Him. Gbé fún àǹfààní tí o ní. Èyí láti wà láàyè. Èyí láti wà ní ààyè. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún ọ. So dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Fẹ́ kó gbé Ọlọ́run yìí ga. Fẹ́ kó yin Ọlọ́run yìí. Fẹ́ kó yin lógo. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Fún ohun gbogbo èyí tí ń ṣe lórí ilé rẹ̀. Èyí tí ń ṣe nínú ayé ọmọ rẹ̀. Somebody thank Him. Just give the Lord the praise. Give the Lion of Judah the praise. Give the King of Kings the praise. Give omnipotent God the praise. Give omniscient God the praise. Lord, I thank you. I worship you. Lord, I bless you. Mo yìn ọ́ ni o. Mo yìn ọ́ lógo. Olúwa mo yìn ọ́. Olúwa mo yìn ọ́. Mo tó bá ìrìn àjò ayé mi dé. Olúwa mo yìn ọ́. Somebody celebrating right now. Give the Lord the praise.
mo fẹ́ kó yin Ọlọ́run fún mi tó bá ìrìn àjò ayé rẹ dé. Thank you, Father. Thank you, Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí tó bá ìrìn àjò ayé àwọn ọmọ mi dé. Lift your voice and celebrate him for the journey of your life. Fún ìrìn àjò ayé rẹ, ìrìn àjò ayé ọmọ rẹ gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Lord, I worship you. Lord, I worship you. Lord, I bless you. Lord, I glorify you. Mo yìn ọ́ lógo. Olúwa mo gbé ọ ga. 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 Olúwa mo yìn ọ́. Olúwa mo gbé ọ ga. Olúwa mo gbé ọ ga. Mo yìn ọ́. Thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa mo gbé ọ, mo yìn ọ́ fún ohun tí wàá ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí a tún ṣe nínú ayé rẹ. Olúwa dá mi sí dòní o. Mo dẹni ìgbàlà. Mo bọ́ lọ́wọ́ yàláyé sẹ́. Mo yìn Bàbá lógo. Bàbá mi. Olúwa dá mi sí dòní o. Mo dẹni ìgbàlà. Mo bọ́ lọ́wọ́ òṣì láyé sẹ́. Mo yìn Bàbá lógo. Olúwa dá mi sí dòní o. Mo dẹni ìgbàlà. Mo bọ́ lọ́wọ́ òṣì láyé. Mo yìn Bàbá lógo. Ó yá dúpẹ́ fún oore ńlá. Ó ṣé Bàbá mímọ́. Olódùmarè. Ní gbogbo ọ̀nà ó ṣé. Olúwa dá mi sí dòní o. Mo dẹni ìgbàlà. Bàbá mímọ́. Mo bọ́ lọ́wọ́ ẹ̀gàn láyé sẹ́. Mo yìn Bàbá lógo. Óyá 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 ó Bàbá mímọ́. Olúwa dá mi sí dòní o. Mo dẹni ìgbàlà. Mo bọ́ lọ́wọ́ òṣì láyé. Mo yìn Bàbá lógo. Óyá óyá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Abániṣe òdi ọ̀run ńlá bàbá mi. Agbanilọ́wọ́ ìyà, agbanilágbàtà, Olódùmarè ńlá. Mo dẹni ìgbàlà. Mo bọ́ lọ́wọ́ yàláyé sẹ́. Mo yìn Bàbá lógo. Ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olúwa dá mi sí dòní o. Mo dẹni ìgbàlà. Tọmọtọmọ. Mo bọ́ lọ́wọ́ òṣì láyé. Mo yìn Bàbá lógo. Ọ̀tá fẹ́ kó lọ, Ọlọ́run yóò gbàṣẹ. Ọ̀tá fẹ́ kó ṣubú, Ọlọ́run yóò gbàṣẹ. Wọ́n fẹ́ gbìmọ̀, wọ́n gbìmọ̀ rẹ̀, Ọlọ́run yóò fún wọn ṣe. Óyá óyá kí ni yóò fi ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè? Kí ni yóò fi ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? Mo bọ́ lọ́wọ́ òṣì láyé. Tọmọtọmọ. Mo yìn Bàbá lógo. Óyá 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 óyá. Olúwa dá mi sí dòní o. Mo dẹni ìgbàlà. Mo bọ́ lọ́wọ́ òṣì láyé. Mo bọ́ pátápátá. Mo yìn Bàbá lógo. Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Bàbá, pèsè ọpẹ́ mi pọ̀. Bẹ́ẹ̀
Santa o, gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Bàbá, óyá o, gbèsè ọpẹ́ mi pọ̀. Bẹ́lẹ̀ Santa, gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Bàbá, you won't see the Lord. Gbèsè ọpẹ́ mi pọ̀. Bẹ́lẹ̀ Santa o, gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Bàbá, óyá gbèsè ọpẹ́ mi pọ̀. Bẹ́lẹ̀ Santa, gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Bàbá, dúpẹ́, ẹ fẹ́ kó dúpẹ́ fún tó jẹ́ wájú Olúwa. I want to thank him for the prize, for the you own him, Lord. Ó jẹ́ Ọlọ́run ní gbèsè lọ́pọ̀lọpọ̀. A jẹ́ Ọlọ́run ní gbèsè lọ́pọ̀lọpọ̀. I want us to thank God and appreciate him for what he has done for you. Fún ohun tó ṣe fún ọ. Fún ohun ìyanu ńlá. Èyí tó dáwọ́lé ní gbogbo ọ̀nà rẹ. Ọba tí òjòjú tì ọ́. Lift your voice and appreciate him and give that honor to him. Bẹ́ẹ̀ kó fi ọpẹ́ fún Olúwa torí pé àánú rẹ̀ dúró láéláé. Ó ṣeun o. I want us to thank the Lord for what he has done for you and for what he will do again in your life. Ó ṣe orí ńlá fún ọ. Ọlọ́run ṣe orí ńlá fún ọ. He has done great things for you. Ìdí tí mo fi ń dúpẹ́ rèé. Olúwa ṣe orí ńlá fún ọ. The Lord has done great things. God has done great things for us. Ó ṣe ńlá fún ọ. Ó ṣe ńlá nú ayé rẹ. Orí àìlègbàgbé, orí kọ̀bìtìkọ̀bìtì. Ó mọ̀ ṣe lórí ayé mi. Ọlọ́run ó mọ̀ ṣe o. Ó ṣe nítorí tèmi o. Ó ṣeun fún mi. Ó ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe. Bàbá ṣeun fún mi. Ó dá mi láre. Ó ṣẹ́gun fún mi. Ohun tẹ̀bí ò lè ṣe. Bàbá ṣeun fún mi. Ó ṣeun fún mi. Ó ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe. Bàbá ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe. Olúwa ṣeun fún mi. Ohun ẹbí kò lè ṣe. Alágbára ṣe fún mi. Ohun ọ̀rẹ́ kò lè ṣe. Olódùmarè ṣeun fún mi. Ó dá mi sí o. Say yes. Ó fún wa lọ́mọ. Say yes. Ohun ayé kò lè ṣe. Bàbá ṣeun fún mi. Ó gbèjà ayé rẹ. Say yes. Ó bò ọ́ láṣìírí ohun rere láyé o. Say yes. Ohun ẹbí ò lè ṣe. Alágbára ṣe fún ọ. Ó ṣeun fún mi. Bàbá, ó ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe. Bàbá ṣeun fún mi. Ohun ẹbí kò lè ṣe. Ó ṣeun fún mi. Ó dá ọ láre. Say yes. Ó ṣẹ́gun fún mi. Yes. He gave you the victory. Ohun ẹbí ò lè ṣe. Olúwa ṣeun fún mi. Ohun ọ̀rẹ́ kò lè ṣe. Bàbá ṣeun fún mi. Ohun àǹtí kò lè ṣe. Bàbá ṣeun fún. Ó ṣe o. Ohun ayé kò lè ṣe. Bàbá ṣeun fún mi. Ohun ọ̀rẹ́ kò lè ṣe. Bàbá ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe. Alágbára ṣe fún mi. Ohun ọ̀rẹ́ kò lè ṣe. Olúwa ṣeun fún.
ó ṣe ohun rẹ̀ kò lè ṣe Olúwa ṣeun fún mi ohun ayé kò lè ṣe bàbá ṣeun fún mi ohun ẹbí kò lè ṣe Olúwa ṣe fún wa. Lift up voice and just begin to thank him. Gbé ohùn rẹ sókè níwájú rẹ̀ láàárọ̀ yìí. Dúpẹ́ oore gbogbo. Dúpẹ́ ìrìn àjò ayé rẹ gbogbo. Lift up voice and give thanks to him. Mẹ́ká fi gbogbo ọkàn yín lónìí fún oore ńlá tó ṣe inú ayé rẹ. Fún oore kọ̀bìtìkọ̀bìtì. Oore ńlá lórí ayé ọmọ rẹ gbogbo. Fún ìyanu ìrìn àjò. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Lord, I thank you, Lord. Gbogbo ọ̀gá fún ọwọ́ àánú rẹ. Lord, I thank you, Lord. Gbogbo ọ̀gá fún ọwọ́ agbára rẹ. Lord, I thank you, Lord. Just thank him. Give thanks to him. Give thanks to him. Appreciate him. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa tó olùgbàlà wa. Ẹ kó sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run mo ṣẹ̀ sí ọ. Ask him. Olúwa mo ṣẹ̀ sí ọ. Lord, I've sinned against you. Olúwa mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. I've sinned against you. Bí pé tó bá sọ pé tá bá ní àlẹ́ṣẹ̀. If you want to say that I have no sin. Mi ń dẹ́ṣẹ̀ náà. Níbo. Bí pé mi ì tiẹ̀ lẹ́ṣẹ̀. Bí pé òun tan ara rẹ jẹ ni. Olóòtítọ́ kan kò sí sínú rẹ. All have sinned and fall short of God's glory. Gbogbo èèyàn ló ṣáà ti ṣẹ̀. Ló ṣáà ti kùnà ògo Ọlọ́run. Ìbínú kékeré yẹn. Ọ̀run àpáàdì lálálá ni. Lálálá. Bẹ́ẹ̀ ni. Ọ̀run àpáàdì. Ìbínú. Just ìbínú. That little anger. Mi kò máa ń bí mi ṣe nǹkan tó pọ̀ jù náà. Mi máa ń bínú ni. Inú kò máa ń bí mi díẹ̀díẹ̀. Ọ̀run ó gbìyànjú lọ sọ́run àpáàdì o. That little sin. Ẹ̀ṣẹ̀ kékeré ni. Mi ń bínú. Mi ò ń dẹ́ṣẹ̀ lábẹ́ yẹn. Ṣùgbọ́n ìbínú yẹn náà ní ká bá ń gbàdúrà kọ́ lọ́ọ́ bá ń lé jáde tó tètè lé. Ó ń jiyàn sọ́run àpáàdì. So kò sí ẹni tí ò ti ṣẹ̀ sí Ọlọ́run. We all sin against him. But his grace is available for us. Orí ọ̀fẹ́ rẹ̀ dájú to cleanse you from every sin. Láti wẹ̀ kó ní gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. And to turn your life around. Láti tú ayé rẹ ṣe. Ẹ porúkọ Jésù mi tẹwà. Call that Jesus. Father, cleanse me. Ẹ wẹ̀ mí láwẹ̀ mọ́ o. And àyàsáìtà. Ẹ wẹ̀ mí ní àwẹ̀ mọ́. Ẹ tú mi ṣe pátápátá. Liprando sutayaba. Ẹ wẹ̀ mí ní àwẹ̀ mọ́. Ẹ tú mi ṣe pátápátá. Ask the Lord to cleanse you. Ask the Lord to purify you. Ẹ tú mi ṣe. Mokodi àbọ̀ ṣíkàyàbọ̀. Ó yá gbàdúrà. Kólúwa kó tú ọ ṣe ní àárọ̀ yìí. Olúwa tú mi ṣe. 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 Orúkọ Jésù. Olúwa tú mi ṣe. Sọ fún Ọlọ́run kó tú ọ ṣe. Sọ fún Ọlọ́run kó tú ayé rẹ ṣe. Olúwa tú mi ṣe. Olúwa tú ayé mi ṣe. Tú ayé ọmọ mi ṣe. Tú rìn àjò mi ṣe. Pé Jésù dáadáa. Kó Olúwa tú ọ ṣe. Olúwa tú mi ṣe lónìí. Ní orúkọ Jésù. Ọ̀rẹ́jọ́ wọnú ayé mi. Mokoli akafalia. Orúkọ Jésù dáadáa. Ọ̀rẹ́jọ́ wọnú ayé mi. Orúkọ Jésù. Ọ̀rẹ́jọ́ wọnú ayé mi. Ọ̀rẹ́jọ́ wọnú iṣẹ́ mi. Ọ̀rẹ́jọ́ wọnú ayé ọmọ mi gbogbo. As the Lord. Olúwa tú mi ṣe lónìí. Olúwa tú mi ṣe. Olúwa tú mi ṣe. Orúkọ Jésù kó tú ọ ṣe. Olúwa tú èrò mi ṣe. Cleanse my heart. Cleanse my thought. Make my thought for you. Kí èrò mi kó jẹ́ ti fún ìwọ Ọlọ́run. Pé Jésù dáadáa. Olúwa jẹ́ kí èrò mi kó jẹ́ fún ìwọ Ọlọ́run. Pé Jésù. Olúwa jẹ́ kí èrò mi kó jẹ́ fún ìwọ Ọlọ́run. Olúwa jẹ́ kí èrò mi kó jẹ́ fún ìwọ Ọlọ́run. Orúkọ Jésù dáadáa. Èrò mi àti ìṣe mi yóò jẹ́ fún ìwọ Ọlọ́run. Orúkọ Jésù. Olúwa mú mi wò ọ́. Olúwa mú mi wò ọ́. As the Lord. Ẹ má mú mi wò ọ́ lónìí. Jẹ́ sí bẹ̀ sí ṣe ohun tó fẹ́. Jẹ́ bẹ̀ sí ṣe ohun tó fẹ́. As the Lord. Let me begin to walk according to your will. Olúwa jẹ́ kí n bẹ̀ sí ṣe ohun tó fẹ́. Somebody pray. Tell the Lord.
Olúwa jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ṣe ohun tí ìwọ Ọlọ́run fẹ́ látòní lọ. Mú mi ṣe ohun tó fẹ́. Olúwa mú mi ṣe ohun tó fẹ́ látòní lọ. Begin to do the will of God. Ẹ jẹ́ kí ìfẹ́ rẹ kó rọ̀ mí lọ́rùn. I begin to walk according to your will. Ẹ jẹ́ kí ìfẹ́ rẹ kó rọ̀ mí lọ́rùn, kó wọ̀ mí lọ́rùn. Lórúkọ Jésù, ask the Lord that you want to walk according to God's way. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ṣe ìfẹ́ rẹ. Let me begin to walk according to your will, O God. Ẹ tú mi ṣe, ẹ tú ọkàn mi ṣe, ẹ tú ayé mi ṣe. Lórúkọ Jésù, kó Olúwa kó tú ọ ṣe. Olúwa kó tú ọ ṣe, kó náwó agbára kó tú ọ ṣe. Somebody ask the Lord, Father, renew my heart. Renew my heart, tú ọkàn mi ṣe. Rántí pé tí ọ̀nà yẹn bá ti wù Ọlọ́run o. Mo ní tí ọ̀nà yẹn bá ti wù Ọlọ́run. Olúwa yóò mú if your way please the Lord. Á jẹ́ kó wà pẹ̀lú àwọn láàrin àwọn ọ̀tá rẹ lálàáfíà. Àpé ọ̀tá rẹ ò lè fi ọ́ ṣe kankan. Olúwa jẹ́ kí ọ̀nà mi wù ọ́. Jẹ́ kí ayé mi wù ọ́. Jẹ́ kí n wù ọ́ Olódùmarè. Mú mi wù ọ́. Mú mi wù ọ́. Lórúkọ Jésù dáadáa. Olúwa mú mi wù ọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá o. Ẹ sọ fún Jésù. Olúwa mo ti dé o. Mo wá sọ́dọ̀ rẹ. I'm here, O God. Bàbá mo dé o. Orí mi dọ̀wọ́ rẹ. Bá mi óyá o. Mo wá sọ́dọ̀ rẹ. Bàbá mo dé o. Óyá bèrè sẹ́. Orí mi dọ̀wọ́ rẹ. Bá mi tuji. I'm here before you tonight. I'm here before you tonight. I'm here this morning. At this midnight, oh God, I'm here before you. Oh, what's up? No. Baba mo de o. Orí mi dọ̀ wọ́ọ̀rẹ́. Mami tó yẹ. Ó wá sọ lọ́rẹ́. Alágbára ògìgà bàbá mi wá. Bàbá mo dé o. Óyá o. Orí mi dọ̀wọ́ rẹ. Bá mi ṣe. Ẹ má jẹ́ ń jìyà láyé. Don't let me suffer, O God. Ẹ má jẹ́ ń mòṣì Olódùmarè. Bàbá mi, ayé mi lọ́wọ́. Bàbá mi, bóyá gbé ìjà mi kankan. Gbogbo ayé ò gbúdọ̀ borí mi bàbá. Gbogbo èèyàn ò gbúdọ̀ gbé ayé wa sánlẹ̀. Ọ̀nà kó là ìdí ńlá. Ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé àwọn èèyàn. Ọwọ́ agbára kó farahàn. Ayé wọn kó ní ìtura láyé. Ó yára tí ìwọ̀n fún rí láyé. Bẹ̀rẹ̀ òtútù nínú ayé àwọn èèyàn yìí. Ọwọ́ ògo ńlá bàbá mi o. Make a way out, a way for breakthrough. A way for success, a way for fulfillment. Óyá o. Orí wọn sókè láyé. Óyá o. Ọwọ́ agbára. Óyá o. Ìyanu ọ̀sẹ̀. Óyá fògbó ayé wọn fóun rè láyé. Bàbá mo dé o. Orí mi dọ̀wọ́ rẹ. Bá mi óyá o. Ó wá sọ lóore. Bàbá mo dé o. Orí mi dọ̀wọ́ rẹ. Bá mi túnṣe óyá. Bá mi
iṣẹ́ wọn o. Bá mi óyá Olódùmarè, bá mi túṣe. Bá mi túṣe. Bá mi túṣe. Bá mi túṣe. Ẹ porúkọ Jésù, Olúwa tú ayé mi ṣe lónìí. Mo dọ́dọ̀ rẹ bàbá, bá ń túṣe. Ask the Lord to repair, to renew. Gbogbo agbára tó ní kí ọ̀nà rẹ máa dúdú. Gbogbo agbára pé kí o má rí ìmọ́lẹ̀ síbi ògo. Olúwa tú ayé mi ṣe. Ask the Lord to renew your life. Olúwa tú ayé mi ṣe lónìí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa bí tó wà. Kí Ọlọ́run ọ̀run kó tú ayé rẹ ṣe. Olúwa tú orí mi ṣe, tú ayé ọmọ mi ṣe. Ó dán kí ohun rere kó fọ fún mi láyé o. Ó dán kí ọ̀nà àbáyọ kó là fún mi. Ẹ dìde nítorí ọ̀rọ̀ mi bàbá. Ẹ dìde nítorí ayé àwọn ọmọ mi bàbá. Ẹ dìde nítorí iṣẹ́ mi bàbá. Can somebody lift your voice and pray? Pé Jésù ẹ tú orí mi ṣe. Gbogbo agbára tó ní kó máa dúdú. Gbogbo agbára tó ní tí ò fẹ́ kí n rí ìmọ́lẹ̀ síbi ìyanu. Every power that don't want your light to shine. Every power that is putting darkness in your life. Jésù ọ̀rọ̀ Ọlọ́run sọ pé kí ìmọ́lẹ̀ wà. Ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ tàn sórí ọ̀rọ̀ mi o. Let there be light, O God. Let there be light in my life. Ìmọ́lẹ̀ ìyanu tàn. Borúkọ Jésù dáadáa. Ìmọ́lẹ̀ ògo tàn. The light of breakthrough shine. The light of fulfillment shine. In my life today. Jẹ́ kí ìmọ́lẹ̀ látàn lórí ayé mi. Borúkọ Jésù dáadáa. Olúwa tàn mọ́lẹ̀ rẹ̀. Olúwa tàn mọ́lẹ̀ rẹ̀. Sọ fún Jésù sẹ́. Olúwa tàn mọ́lẹ̀ rẹ̀. Let there be light, O God. Kí ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn ní ọ̀nà rẹ gbogbo. Kí ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn lórí ayé rẹ gbogbo. Kí ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn ní ayé ọmọ rẹ gbogbo. Kí ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn lórí iṣẹ́ rẹ gbogbo. Kí ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn ní ìrìn àjò rẹ gbogbo. Orúkọ Jésù, Olúwa tàn mọ́lẹ̀ rẹ. Shine your light. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá ipò orúkọ Jésù. Bó tí ẹ̀tọ́ ayé mi bọ́ á sí. Olúwa bá ń wá. That place that your blessing have been hold down, seize. Ask the Lord to locate it for you. Sọ fún Jésù. Níbi tí ẹ̀tọ́ ayé mi bọ́ á sí. Ibi tí ẹ̀tọ́ mi, ohun tó yẹ kó fi ṣògo. Ohun tó yẹ kó fi ṣàṣeyọrí. That thing that you're supposed to use to work for you, to bring blessing to you. Ohun tó yẹ kó ní tó yẹ kó fi ṣohun àmúṣògo láyé. Ohun tó yẹ kó fi ṣohun àmúṣẹwà. Ibi tó bọ́ á sí. Where all your right, all what that belongs to you, that enemy have take hold upon. Ọlọ́run just set me free and release it to me. Ẹ bá ń gba ògo ayé mi wá o. Ask the Lord to locate your blessing and release it to you. Bóbi tí ẹ̀tọ́ ayé mi bọ́ á sí. Ibi tí ẹ̀tọ́ mi bọ́ á sí. Orúkọ Jésù. Ibi tí ẹ̀tọ́ mi bọ́ á sí. Ọmọlọ́run lánàá kó gbàdúrà. Ibi tí ẹ̀tọ́ rẹ tó bọ́ á sí lọ́wọ́ ènìyàn ni. Lọ́wọ́ ọ̀tá ni. Olúwa gbà á. Olúwa gbà á. Orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì gbẹ̀tọ́ mi fún mi. Ẹ o gbẹ̀tọ́ mi fún mi. Orúkọ Jésù gbẹ̀tọ́ mi fún mi. Ask the Lord to release your blessing to you. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Ọmọ aráyé ń jẹ mí níyà. Gbẹ̀tọ́ mi fún mi. Oya o gbẹ̀tọ́ mi fún mi. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Ọmọ aráyé ń jẹ mí níyà. Gbẹ̀tọ́ mi fún mi. Ọwọ́ rẹ̀ dàsẹ̀. Gbogbo tó yẹ kó o ti ní láyé táyé gbẹ́sẹ̀ lé. Gbogbo tó
kó jẹ́ tiẹ̀ láyé táyé òde ọkọ orí láyé. Ó yá Ọlọ́run mi. Ó yá bá ń gbà, bá mi gbé wá. Bàtọ́ mi fún mi, Olúwa gbà tọ́ mi fún mi. Ó na kó lọ́wọ́ lò láyé. Ó na kó débẹ̀ kóró ń sọ. Ó dira kí ìyanu ayé rẹ kó ṣẹlẹ̀. Bàtọ́ mi fún mi, Olúwa gbà tọ́ mi fún mi. Ó tó gẹ́ Ọlọ́run ìyanu. Ó tó gẹ́ Olódùmarè bá ń gbà wá. Lift your voice and let God know it's time for the manifestation of God's glory. Ó tó gẹ́ ẹjẹ́ ń rí ìyanu láyé. Bàtọ́ mi fún mi, Olúwa gbà tọ́ mi fún mi. Lórí ọmọ mi, lórí aya mi, lórí ilé mi o. Lórílẹ̀-èdè yìí ẹ bá ń gbà wá. Ó ná kó rógbòdò láyé. Ai máa sí dáadáa kàkàyà. Ó ná kó rógbòdò láyé. Ó ná kí ìyanu kó ṣẹlẹ̀ lórí ayé rẹ sẹ́. Ó yá Olódùmarè ńlá, ìdènú agbára ńlá, alágbára o, alágbára o, ọba ìyanu ńlá, aláṣepé Olódùmarè bàbá mẹ́má, ai máa sí dáadáa, ó yá kó ayé rẹ kó kú nínú ìráhùn o. Bẹ́tọ́ mi fún mi, Olúwa bẹ́tọ́ mi fún mi. Ọmọ tọ́ sí mi o, aya tọ́ sí mi o, ilé tọ́ sí mi, ọkọ̀ tuntun tọ́ sí mi láyé. Ó ná kó orí tiẹ̀ mú, ai màkàìdá bá ṣáìdá. Ó ná kí ohun rere kó ṣẹlẹ̀ lórí ayé rẹ. Ọ̀nà àbáyọ ńlá kó là kankan, ayé bá ọ dúpẹ́. Bẹ́tọ́ mi fún mi, Olúwa gbà tọ́ mi fún mi, má jẹ́ ń jìyà. Má jẹ́ ń òṣì. Má jẹ́ ń dẹni ẹ̀gàn láyé. Ó màkàìlì àbàsí dàdàbà. Ire ògbúdọ̀ bá mi lójúmọ́. Mi gbúdọ̀ dèrò ẹ̀yìn láyé. Ayé rẹ̀ ogun ọ̀dẹ ayé òṣì. Ó ná kó oore gbèsè ò láyé. Orúkọ Jésù. Ọmọ aráyé jẹ mí nìyà. Bẹ́tọ́ mi fún mi. Óyá bẹ́tọ́ mi fún mi. Olúwa bẹ́tọ́ mi fún mi. Kankan. Wérewére. Kíákíá. Lift your voice and tell the Lord that Lord should give you everything that belongs to you. All what that is yours. All what that you have been praying for. All what that you have been trusting God. That heaven to release it to you. Óyá kankan. Wérewére. Ẹ bá ń gbàṣẹ. Mo ní kó gbàdúrà ní. Bẹ́tọ́ mi fún mi. Olúwa bẹ́tọ́ mi fún mi. Bẹ́tọ́ mi fún mi. Olúwa bẹ́tọ́ mi fún mi. Ọmọ aráyé jẹ mí nìyà. Bẹ́tọ́ mi fún mi. Óyá ọmọ aráyé jẹ mí nìyà. Bẹ́tọ́ mi. Óyá bẹ́tọ́ mi fún mi. Óyá bẹ́tọ́ mi fún mi. Ọmọ ni bẹ́tọ́ mi fún mi. Ọkọ ni bẹ́tọ́ mi fún mi. Ilé ni bẹ́tọ́ mi fún mi. Owó ni bẹ́tọ́ mi fún mi. Óyá bẹ́ àṣeyọrí orere óyá bẹ́tọ́ mi fún mi. Lórílẹ̀-èdè yìí bẹ́tọ́ mi fún mi. Láàrin ẹbí bẹ́tọ́ mi fún mi. Lẹ́nu iṣẹ́ bẹ́tọ́ tọ́ sí ni o bàbá. Ai màkàdé bàbá kàtà óyá tọ́ mi fún mi. Nínú ayé àwọn ọmọ mi óyá rákàtàkàtà óyá lórúkọ Jésù. Tọ́ mi fún mi. Ó tó gẹ́ bẹ́tọ́ mi fún mi. Bàbá mi gbà ó jẹ́ kó débi rẹ̀ lérí ẹ̀ ò bẹ́tọ́ mi fún mi. Ó tó gẹ́ bẹ́tọ́ mi fún mi. Bàbá mi bẹ́tọ́ mi fún mi. Alágbára ò bẹ́tọ́ mi
fún mi. Ẹ orúkọ Jésù bí tẹ́ wà. Kódà Jesus. Gbogbo tó jẹ́ tèmi ẹ mú lé mi lọ́wọ́. All what that is mine. Ẹ mú lé mi lọ́wọ́. All what that is yours. Let heaven release it to you. Gbogbo tó jẹ́ tiẹ̀. All what that is mine. Gbogbo tó jẹ́ tèmi. Ẹ mú lé mi lọ́wọ́. Let the doors for great things open today. Ilẹ̀kùn rẹ̀ fún ohun ńlá. Ilẹ̀kùn àbájáde fún ohun ògo. Ilẹ̀kùn àbájáde fún ohun àṣeyọrí. Somebody lift a voice and talk to God. Let God release it to you. Ó yẹ ẹ yọ̀ǹda fún mi. Ẹ yọ̀ǹda fún mi. Porúkọ Jésù. Ẹ gbẹ̀tọ́ mi fún mi. Ẹ̀tọ́ mi kankan. Olúwa gbà. Olúwa gbàre mi fún mi. Olúwa gbà ayọ̀ mi fún mi. Can you lift your voice to God? Can you pray, lift your voice to God? Porúkọ Jésù dada. Ẹ̀tọ́ mi kó bọ́ sí. Ẹ̀tọ́ mi kó bọ́ sí. It's your right to prosper. It's your right to move forward. Somebody already paid the price for it. Ẹnìkan ti sọ gbèsè fún. Ó yá di kí ó dá kí n ṣe rere. Ó dá kí ayé kí mi kú oríire o. Ní orúkọ Jésù. Ẹ̀tọ́ mi ni. Ẹ̀tọ́ mi ni. Ẹ̀tọ́ mi ni. Oh Makaya. Ula Kalia Bosa. Libando Brakata. Lifledo Shikayabo. Lando Rakato. Liprendo Tokopa. Lisekoto Likata. Makoto Blekete. Rusendia. Makunda Kata. Oya. Egbeto mi wadade. Elo gbeto mi for me. Go and bring it for me. Open the doors. Open the doors. And give me that blessing. Eshileku for me. Open that doors. In Jesus' name. We pray. Are you still there? If you are still there, let me know. Say amen. Hallelujah. Amen. Say that amen very well. Say that amen very well. Ẹ porúkọ Jésù. Call that Jesus. Olúwa jẹ́ kí ọwọ́ mi tó. Let your hand reach to that thing that you want to receive in life. Ọwọ́ mi ò gbọdọ̀ kú láti mú oríire mọ́. The Lord should help you to reach that very thing that you want to receive in life. Gbogbo tó fẹ́ múnú ayé rẹ. Gbogbo tó fẹ́ gbà, that thing that you want to receive in your life. Lord, help me to get there. Help me to take it. Help me to receive it. This very year, ọdún yóò gbúdọ̀ tó lọ́mọ mi lọ́wọ́. Gbogbo agbára tó ń fa àkókò ayé mi ṣòfò. Every power wasting your time. Every power robbing you of your time. Gbogbo agbára tó ń jà mí lólè oríire ayé mi o. Wọ́n gbúdọ̀ jà mí lólè mọ́ o. Ayé ò gbúdọ̀ jà mí lólè mọ́. Ọ̀tá ò gbúdọ̀ jà mí lólè oríire mọ́. The enemy should not rob me of my blessing. Ọ̀tá ò gbúdọ̀ jà mí lólè oríire mọ́. Mokoli akafa yàrá. Ikaro sato blagade. Moko brando soto blekete. Lembrendo tokopelu sikiyabo. Lintelia la mashinda laba. Matoto tolekelebo. Likete ketelebo. Porúkọ Jésù dada. Oya. Ripatoko toko yabo. Ẹ porúkọ Jésù. Ó dá kí ìyanu kó bẹ̀rẹ̀ o. Oh Makayaba. This is my year, oh God. This is my year, oh God. Ẹ ṣe ọdún ìlọ́dún mi fún mi. This is my year, oh God. This is my month, oh God. Porúkọ Jésù. Oya kó rí mú. Oya file mi lọ́wọ́. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Aṣọre kiri ni Jésù. Aṣọre kiri ni Jésù. Bó bá lọ kó yà sọ́dọ̀ mi. Yà sọ́dọ̀ mi kó ṣe mí lóore. Oya aṣọre kiri ni Jésù. Aṣọre kiri ni Jésù. Bó bá lọ kó yà sí ilé mi. Yà sọ́dọ̀ mi kó ṣe mí lóore. Ọ̀làjú afọ́jú rí.
bàbá. Ó jẹ́ kí ara rìn láyé. Ojú orí olórí burúkú ṣe o. Arákùnrin Gádàrà ni. Ó máa tú sílẹ̀ pátápátá. Ai, Màkàlì àdàdà, ta ló wá sátọ̀ wá tó lè gbà bàbá. Ta ló ké pè ọ́ tó ṣe yànú nínú ayé wọn o. Lift your voice. Jesus is a good God. Going about doing good. Touching life, healing the sick. Setting the oppressed free. Bàbá lọ, ó yá sí ilé mi o. Àṣìdọ̀ mi o, ó ṣe mí lóore. Ó yá sóre kiri ní Jésù. Jésù, àṣọre kiri ní Jésù. Bó bá lọ, ó yá sọ́dọ̀ mi. Yá sọ́dọ̀ mi o, ó ṣe mí lóore. Ayé mi ń pè ọ́, Ọlọ́run mi. Iṣẹ́ mi ń fẹ́ ọ o. Ó bá sunkún sí lọ́rùn. Sọkún dé. Abániṣe. Ai, màbá dàdàdàdàdàdà. Tó o bá ṣe níbo mo fẹ́ lọ. Tó o bá bá mi ṣe níbo mo fẹ́ yà sí. Níbo lo fẹ́ kí n lọ tó o bá dá mi lóhùn. Ìwọ nìkan ló lè ṣe ayé mi ń fẹ́ ọ. You are the one only that you can do this. Ṣàánú mi o, bàbá. Ṣàánú mi o, ọmọ. Ṣàánú ẹ̀mí mi wá. Máa mú aṣọ òṣì kúrò lọ́rùn mi. Aṣọ ẹ̀gàn yìí ó yá bọ́ dànù. Aṣọ ẹ̀gàn yìí Olódùmarè bọ́ kó fi jóná. Ó yá, mo bá lọ. Ó yá sí ilé mi. Yá sọ́dọ̀ mi. Ó ṣe mí lóore. Ó yá sóre kiri ní Jésù. Àṣọre kiri ní Jésù. Ó bá lọ. Ó yá sọ́dọ̀ mi. Yá sọ́dọ̀ mi. Ó ṣe mí lóore. Débà dé fún. Gbogbo ogun ayé mi gbàdé. Dé fún. Ogun àyànú lára mi. Débí alágbára. Gbogbo ogun ayé mi pàdé. Ajá lásán lè dènà. Àkókò rẹ̀ ní jùwà. Àyànú lára mi. Kábí máa gbé wọ gbogbo ilé. Àyànú lára mi. Aráyé máa. Ó yá. Àyànú lára mi. Ẹbí máa. Ó yá kó bá sọ ìyàdànù. Àyànú lára mi. Aráyé máa gbé. Ó yá lórí ayé mi bàbá. Àyànú lára mi. Aráyé máa. Ó yá lómi jẹ́ mi nù. Àyànú lára mi. Ẹbí máa. Ó yá lórúkọ Jésù. Àyànú lára mi. Aráyé máa gbé wọn gbogbo ojúlé. Àyànú lára mi. Ẹbí máa. Ó yá lórúkọ Jésù. Àyànú lára mi. Ẹbí máa gbé wọn gbogbo ojúlé. Ẹ orúkọ Jésù. Ask the Lord, Father, do it for me. Bá mi ṣe tèmi ẹ ṣá. Ohun tí Bátíméù béèrè fún. That very thing that Bartimaeus was asking me for the Lord. Have mercy on me. Ipò ìsú mi. I'm tired of this position. Ọlọ́run eléyìí sú mi. Bartimaeus cried before the Lord and asked him to have mercy upon him. Ó pe Ọlọ́run. Olúwa ṣàánú fún mi. Lórí ilé mi gbogbo. Olúwa ṣàánú fún mi. Ó lè ṣe jù báyìí lọ. Màtótó tó lè kẹlẹ́ bó kápá. Makalia boko palaba. Tandaraba shadow bagaba. Matoto tole kelebo kapa. Oya mbolowa. Somebody lift your voice to God. When Jesus dada. Makandele boko palaba. The Lord can do it. Baruse ketelebo. Your doors can open. Iyanum bela wores. Oda go fi yamu ba ye relo.
ìbùkún ń bẹ lọ́wọ́ rẹ̀ sẹ́ ó dá kí Ọlọ́run kó fi ìbùkún kó fi bá ayé rẹ lò ó yá likata yabo ṣata ẹ mú ẹ̀gàn mi kúrò ẹ jẹ́ kí òṣì mi dópin andari yabo ṣita yabo in Jesus name we pray. Ẹ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ Olúwa. Ẹ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ Olúwa. Bẹ́ẹ̀ ti lè ṣe lọ́jọ́ ọjọ́sí bẹ́ẹ̀ ti ṣe nígbà wọn ni o Bàbá ẹ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ Olúwa. He can do more than that. He can do more than that. Ẹ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ Olúwa. Tó mú Lásárù dìde. Ẹ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ Olúwa. Bẹ́ẹ̀ ti ṣe lọ́jọ́ ọjọ́sí ẹ ti ṣe nígbà wọn ni ẹ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ Olúwa. Ẹ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ Olúwa. Ẹ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ Olúwa. Óyá ẹ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ. He can do more than that. Ẹ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ Olúwa. Nínú ayé mi bàbá o ẹ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ tó bá sì ranú lọ́jọ́ wọn ni ẹ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ lórí ọmọ mi. Óyá ẹ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ nínú ilé mi. Lift your voice, he can do it. Ó lè ṣe ṣá. Tatari abafunda ya katakata marite ketelebo kufranda oya o etuleche ubelo Olúwa. Etuleche ubelo ẹṣẹ gangan etuleche ubelo Olúwa. Ṣe ìbẹ́ lọ alágbára. Lift your voice. Ẹ tún lè ṣe ìbẹ́ lọ Olúwa Ọlọ́run mi. Ẹ tún lè ṣe ìbẹ́ lọ alágbára. Bàbá mi máa wò. Ẹ tún lè ṣe ìbẹ́ lọ Olúwa. What about saying he can do more than what he has done before? Kò sọ pé ìyanu ṣọ́ọ̀bù ti tì. Ó ní ọ̀kan lónìí, ọ̀kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan títí ayé. Our Lord Jesus Christ of yesterday, today, and forevermore. Ohun tó bá ti ṣe lẹ́yìn, ó tún lè ṣe. Ìyá 90 sì lè bímọ o. Ṣó ti ṣe rí? Ìyá 90 ó sì lè gbé ọmọ jó o. Pásítọ̀, kí lẹ̀ ń sọ? Ìyá 90 báwo ló ṣe fẹ́ ṣe? Ṣé Ọlọ́run ti ṣe rí? Tó bá ti ṣe rí, ó tún lè ṣe padà. Òkun pupa sì lè pínyà bẹ́ẹ̀ ni tó bá ti ṣe
tó bá ti ṣe lánàá tó bá tó yẹ pé òun kò bá ti rí kò sọ pé ohun tí mo ṣe lánàá mi ì lè ṣe mọ́ o èmi wò nínú bíbélì bẹ́ẹ̀ o pé agbára Ọlọ́run ti reduce. God cannot do what he has done before, he cannot do it again. No, tó bá ti ṣe rí ó tún lè tún ṣe é padà. Olófin ẹ̀ pé ẹ̀ lọ́nà ọ̀kan lónìí ọ̀kan lánàá ọ̀kan títí is the same God. He can still do it again. He can still make a way when the things knows way. Ó sì lè sọ bẹ́ẹ̀ ní kí ni kò lè ṣe bẹ́ẹ̀ ni kò lè ṣe alágbára ni ó pọ̀ lápọ̀jù Olódùmarè bàbá mi alágbára ni ó bàbá mi òyígíyigì Olódùmarè jẹ́ kí ogun ayé mi kó wọlé lọ kí gbogbo ìyàn máa pé wọ ni Ọlọ́run óyá o alágbára ni ó bàbá mi òyígíyigì Olódùmarè óyá jẹ́ kí ogun ayé mi wọlé lọ kí gbogbo ènìyàn máa pé wọ ni Ọlọ́run lórí ayé mi alágbára ni ó bàbá mi òyígíyigì sẹ́ o Olódùmarè jẹ́ kí ogun ayé mi wọlé lọ kí gbogbo èèyàn mọ̀ pé wọ́n ní Ọlọ́run óyá o alágbára ni ó bàbá mi òyígíyigì Olódùmarè jẹ́ kí ogun ayé mi wọlé lọ kí gbogbo èèyàn mọ̀ pé wọ́n ní Ọlọ́run lórí ilé wọ́n mà sẹ́ lórí ẹbí wọ́n mà sẹ́ lórí ọmọ o wọ́n mà sẹ́ lórí ìdáwọ́lé wọ́n mà sẹ́ óyá lórí iṣẹ́ rẹ̀ o. Jẹ́ kí gbogbo ènìyàn mọ̀ pé wọ́n ní Ọlọ́run óyá o alágbára ni ó bàbá mi òyígíyigì Olódùmarè jẹ́ kí ogun ayé mi wọlé lọ kí gbogbo ènìyàn máa gbé wọ ní Ọlọ́run óyá jẹ́wọ́ agbára rẹ̀ jẹ́wọ́ agbára rẹ̀ Ọlọ́run ìyanu wá jẹ́wọ́ agbára óyá ó jẹ́wọ́ agbára jẹ́wọ́ agbára rẹ̀ Ọlọ́run ìyanu jẹ́wọ́ agbára jẹ́wọ́ agbára rẹ̀ jẹ́wọ́ agbára rẹ̀ Ọlọ́run ìyanu wá jẹ́wọ́ agbára óyá ó jẹ́wọ́ agbára rẹ̀ jẹ́wọ́ agbára rẹ̀ Ọlọ́run ìyanu wá jẹ́wọ́ agbára óyá o lórí ayé mi o bàbá máa jẹ́wọ́ agbára óyá sọ bẹ́ẹ̀ lórí iṣẹ́ rẹ̀ o bàbá máa jẹ́wọ́ agbára lórí ọmọ rẹ̀ in your life let Jehovah God manifest his power óyá lórí iṣẹ́ mi bàbá jẹ́wọ́ agbára sọ bẹ́ẹ̀ lórí ọmọ rẹ̀ óyá jẹ́wọ́ agbára lórí ìdáwọ́lé gbogbo tó ń fẹ́ óyá jẹ́wọ́ agbára óyá lórílẹ̀-èdè fún mi sẹ́. The Lord Jehovah God to manifest his power. Ìdàgàdàgàdàgàdà óyá jẹ́wọ́ agbára ayé fẹ́ rí ayé fẹ́ mọ̀ óyá jẹ́wọ́ agbára wọ́n dúró dè mí wọ́n fẹ́ rògbò rẹ lórí ayé mi jẹ́wọ́ agbára óyá rábàgàtà ṣètìlẹ́mọ̀wọ́ màkàlì àbàkàbàyàbà óyá lórí ọmọ sẹ́ jẹ́wọ́ agbára lórí iṣẹ́ óyá ọ̀nà àbáyọ kọ́nà kankan a way out your blessing a way out your fulfillment a way out your breakthrough a way out your success in the name of Jesus óyá jẹ́wọ́ agbára bàbá mi máa jẹ́wọ́ agbára óyá jẹ́wọ́ agbára rẹ̀ jẹ́wọ́ agbára rẹ̀ óyá jẹ́wọ́ agbára lórí ìwà jẹ́wọ́ agbára lórí iṣẹ́ jẹ́wọ́ agbára ní gbogbo ọ̀nà jẹ́wọ́ agbára sọ bẹ́ẹ̀ jẹ́
Parusata, the Parusata, oh Makada da. Rusete Maruseke Kelaba, Ruba, Shetelebo, oh ya, Lord God, yes, Wagara, Ekukuonage, Wagara, Enushaje, Wagara, Inuleje, Wagara, oh ya, Wagara. Orúkọ Jésù, àdúrà mi rè, this is my prayer. Ọlọ́run àdúrà mi rè, this is my prayer. Tó bá ti ṣe rí o tún lè ṣe. Mi rí ẹni tí Ọlọ́run sọ fún pé if you ask according to his will and say mi rí ẹni tí Ọlọ́run sọ fún pé eléyìí mi lè ṣe in times of his power. But in times of his will, I've seen that he denied people. Yes. In times of his power, I've never seen God says, I can't do it. Me lágbára. But in times of his will, he can deny. Because you are asking wrongly. Paul went before the Lord. He said, I went before the Lord 3 times to take away this reproach. The Lord said, no, my grace is sufficient for you. Moses went before the Lord, said, Lord, let me enter into that land. The Lord told Moses, forget about it. Don't mention that thing to me. You will not get there. But for all those things, God has the purpose of doing that to them. Because he knows better. He knows that thing, and in the life of Paul, humble him. To make him to look unto God more. Hallelujah. Hallelujah. God knows that if Moses entered into the land, people probably worship him to be God. Hallelujah. God knows it, forget about it. But God has never declared that I don't have power for this. But I don't have power for this to move forward. Kíni jẹ́ bẹ́ẹ̀ ogun kan ò lé kí Jésù mọ̀ ṣẹ ogun kan ò lé kí Jésù mọ̀ mí. He has power over everything that is going on. Lift your voice and talk to God. Lórí eléyìí tó o bá ṣe fún ẹni yìí wàá ṣe fún èmi náà o. Tó o bá ṣe fún ẹni yìí wàá ṣe fún èmi náà o. It's not about this. This is not a matter of like jealousy now. This is a matter of you believe. Kò yẹ pé eléyìí ò ń ṣe ọ̀rọ̀ pé mo ń jowú mo gbàgbọ́ ni mo gbàgbọ́ pé o lè sọ mí di aláṣeyọrí láyé mo gbàgbọ́ pé o lè lànà rere mi o mo gbàgbọ́ pé o lè mú mi dé bí ayọ̀ mi. It's a matter that I believe pé mo gbàgbọ́ ni pé mo lè ṣoríire pé ọkàn mi lè balẹ̀ orúkọ Jésù mi tó wà. My Father, it's time to do this. Ṣe lè nu ayé mi wákàtá. Mandalia koshadia, Walia Ketalia Bokapa, Meko Tekelebo, Ontimo Belagiti, and you go never be that thing that you have been lifting all this while that you cannot lift. Ask the Lord to lift it for you. If it's more than that, you vacinde, and Mumekodabel, New Jesus, where you want to be, that the enemy is blocking your blessing, drawing your life back. Father Jehovah God, push me forward, move me above it, beyond it. Rakatakata, Ontimo Wa, Timo Walawati. And you go reba walawari ayagadaba lenso plekete maruta kata litekete lebo. Somebody open your heart and pray. Lanuko gbadua eje kin ṣàṣeyọrí o orere. Let me prosper for something great. Let me prosper for fulfillment. Let my story change. Ẹ̀yin ìtayé mi padà. Ẹ̀yin ìtayé ọmọ mi padà. Ẹ fún mi ní oore láyé. Ẹ jẹ́ kí ọwọ́ mi tẹ̀. Somebody pray. Lift your voice and ask the Lord. Something new must happen for you. Ohun ọ̀tọ̀ yẹ kó bẹ̀rù ayé mi. Something great must happen for me. Ó dá kí ohun ìyanu kó bẹ̀rù ayé mi. Ojú ò gbọdọ̀ tì mí. Màkúndà yabakapa. Lísèkételébọ̀. Olúwa gbọ́ ohun ayé àwọn èèyàn yìí. Let God hear your cry. Let God listen to you and open doors for you. Let God make a way for you. Kí Olúwa kó ṣílẹ̀kùn fún yín.
kí ìyanu yín kó ṣẹlẹ̀ ọ̀nà àbáyọ yín kó là ọ̀nà ìgbéga yín kó dé gbogbo ẹni tó ń gbọ́ mi lọ́wọ́ yìí as you are hearing me let your miracle begin let your doors open bó ṣe ń gbọ́ mi ìyanu rẹ kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù bó ṣe ń gbọ́ mi ògo Ọlọ́run kó dé bọ̀ bó ṣe ń gbọ́ mi ẹwà Ọlọ́run kó balẹ̀ ọ́ as you are hearing me let your miracle begin let me turn around in your life in the name of Jesus. You are delivered from that battle. You are delivered from that struggle in the name of Jesus. You are delivered from that power in the name of Jesus. Receive your blessing. Kí ìyanu kó ṣẹlẹ̀. Oya. Ọlọ́run kó daṣọ àṣírí bò ọ́. Aṣọ ògo, the clothes of beauty, of glory, of fulfillment in your life in the name of Jesus. Ìwọ tó ń wẹ̀ fún ọmọ yẹn ò ní kú mọ́ ọ lọ́wọ́. Ai. Ìwọ tó ń wẹ̀ fún ọmọ, òun wẹ̀ fún ọmọ. Ìwọ tó ń wẹ̀ fún ọmọ yẹn, ọmọ yẹn ò ní kú mọ́ ọ lọ́wọ́. Ó ṣàmì dáadáa. Mo ní ìwọ tó ń wẹ̀ fún ọmọ yẹn, ọmọ yẹn ò ní kú mọ́ ọ lọ́wọ́. Agbá Ọlọ́run kó balẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ó gbàdúrà fún ọ. Gbogbo tó ń wá láyé, everything that you are believing God for. Gbogbo tó gbọ́ Ọlọ́run gbọ́. Everything that you are looking unto God for, let the doors open now. Kí ilẹ̀kùn yẹn kó ṣí fún ọ. Let Jehovah God lift your life up. It's time for your miracle to happen. You have waited enough. O ti dúró pẹ́ tó. Ó ti pẹ́. Ó ti tó gẹ́ Olúwa. Ó ti tó gẹ́ o Jésù. Ó ti tó gẹ́ Olúwa. Ó ti tó gẹ́ o Jésù. Pàṣẹntẹ́rẹ́tẹ́ ayé fi ń jẹ mí níyà. Onídandan ni kò dáná sun wọ́n. Gbogbo ohun táyé fi ṣe gbà rẹ. Ohun tí ayé fi ṣe gbà fún ẹ. Lónìí lórúkọ Jésù kó dópin lónìí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni kó máa wá kiri ní. Òun láyé fi ṣe gbà fún. Ọ̀pọ̀lọpọ̀ àìsàn ni. Àìnífọ̀kànbalẹ̀ aláṣeyọrí ni. Èmi sọ ní orúkọ Jésù ti Násárẹ́tì, whatever thing that enemy is using to trouble your life, whatever the enemy is using, bóyá pé ìwé gbélu yẹn ló apply títí tán jan pépà rẹ mọ́lẹ̀, tán gba gbó bí ẹ kò jẹ́ nǹkan kan. Ní kẹ́ pé iṣẹ́ ni business ni tó dáwọ́lé ta iṣẹ́ kò sí ọ̀nà fún ẹ bẹ́ẹ̀ pé kò má dáwọ́lé kò má láṣeyọrí oríire kan. Ohun tí ayé fi ṣe ẹgbà fún ọ lónìí, èmi dónú agbára Ọlọ́run alààyè. Mo dónú ọ̀rọ̀ àtagbára rẹ̀. Mo dónú àṣẹ ọ̀rọ̀ rẹ̀. Maya kapaliasa. Mo dónú ohun Olúwa. Mo rí kárí pàórí sáìdà. Mo dónú ohun Olúwa. Mo pèdè jáde nú agbára Ọlọ́run. Ohun tí ayé fi ṣe ẹgbà fún ọ. Mo rí kárí pàórí sídà kálíà. Ohun tí ayé fi ṣe ẹgbà fún ayé rẹ lónìí. Ohun tí ayé fi ṣe ẹgbà fún ọmọ rẹ. Torí pé o wà lábẹ́ orí ọ̀fẹ́ yìí ní orúkọ Jésù. Ó yẹ ẹgbẹ́ náà. Ó di asán lónìí. Ṣàmì dáadáa. Àmín. Lórúkọ Jésù. Màyá dàbàkúntàyà. Èmi pàṣẹ lónìí. Rí kàfẹ́lìà. Sàdándà. Mo pàṣẹ Ọlọ́run. Mo pàṣẹ ní orúkọ Jésù. Mo sọ̀rọ̀ àṣẹ jáde ní. Ó ní kí n pàṣẹ commanding me concerning the work of my hand. Ìyanu àrà mi rírí. Makalia. Ohun tó ò tí ì gbọ́rí fún ìyanu. Mo rí kárí páríà. Ohun tó ò tí ì fojú rí. Likatalia kasada. Makudakunda usade. Tí gbogbo yóò bẹ yin Ọlọ́run pẹ̀lú ẹ̀. Mo ń bẹ nìkan wí. Makali power cider. Rí andiadia usira bokapa. Wali kindeli bokushiria. Wali kiriakura. Sadakape. Obelukunda yaha. Ìyanu tó ò tí ì rírí. Ní orúkọ Jésù. Níbi àrà mi rírí ìyanu. Ó yá kó bẹ̀rù ayé láti sinà. Mo pa ní àṣẹ ni. Ohun tó ò tí ì fọwọ́ kàn fún ìyanu. Ohun tó ò tí ì gbẹjọ́ fún ìyanu rí. Likaliaba, what everything that you have not experienced, great thing that you have not experienced, and you have been waiting for it, and you have been believing God for it. Ohun tó fẹ́ rí, tó ò tí ì rí fún ìyanu. Ibi tó fẹ́ dé, tó ò tí ì débi fún ògo. Where you want to be, things that you want to do, that you are not yet. Rapatakata, receive it. You have not yet. Have it today. I say receive it now.
olùdènà kó kú o gbogbo ohun tí a bá ṣe màkúndà kàtà ohun tí ọ̀tá wa dáwọ́lẹ̀ lórí ayé rẹ lónìí ohun tí èèyàn bí ṣe kóńtòkòtà wọn bá tẹ wọn bá ta ẹ̀jẹ̀ adìyẹ àkùkọ sílẹ̀ nítorí wọn bá ta ẹ̀jẹ̀ adìyẹ àkùkọ sílẹ̀ nítorí tiẹ̀ pé ló àníṣe pé àwọn táwọn gbà wọ́n gbà á ìlì àkànfàlìà mà wọ́n tó wá gbàgbé pé ọlọ́run ń jọba lórí ohun gbogbo mo rí àkàpà ẹni tó wá sátọ̀ wá nìyẹn wọ́n ti gbàgbé pé ẹnìkan ló ṣẹ̀dá ohun gbogbo orí káórí páórísà lítẹ̀lì àtẹ́lìà mẹ̀súndínlẹ̀bùkúpàyà ọ̀tá ti gbàgbé pé ó mẹ̀kúndẹ̀kẹ̀rà dàpé ọlọ́run is the one that reigns the affairs of men that rules mẹ̀tọ́ ẹni tó wà tó ń jọba lórí gbogbo olóníkèmí wa sọ fún ìwọ pé ní orúkọ Jésù ìkàbàsáìdà mẹdọ́líàkàtà receive your total freedom ní orúkọ Jésù ọfà òkùnkùn níran ibi tá a bá ti rí ayé ẹ mọ́ tó bá jẹ́ ní ògiri ohun tá a bá fi pamọ́ sínú ògiri fún ẹ ẹ̀mí máa kó wá jáde ohun tó bá bẹ́ ní ògiri ohun tí ayé gbé pamọ́ everything that enemy have hide in ikayaba shata okoparo sata behind the wall it ń bẹ́ ní ògiri inside the wall ní orúkọ ohun tó ń bẹ́ ní ògiri ohun tó ń bẹ́ táyé gbé pamọ́ ohun tí ayé gbé sínú ògiri rí àlásà wálé kandale osha luda kapata ògiri náà kò wó lónìí líkèrí boko pali ẹ̀sàtà kò gbúdọ̀ wé pààyàn o lórúkọ Jésù ògiri yẹn ò gbúdọ̀ wó pààyàn ní orúkọ Jésù ògiri náà mẹ́katakata kó yàn dárí ẹ jáde líkàtáyà ògiri ò gbúdọ̀ gbàbọ̀dé fún ẹ mọ́ ní orúkọ Jésù ògiri ò gbúdọ̀ gbàbọ̀dé fún ẹ ògiri ò gbúdọ̀ gbàbọ̀dé fún ẹ mọ́ ó yá gbére ayé wọn jáde ní orúkọ Jésù ilẹ̀ ò gbúdọ̀ gbàbọ̀dé fún ẹ mọ́ ó yá kó gbére ẹ jáde ní orúkọ Jésù afẹ́fẹ́ ò gbúdọ̀ gbàbọ̀dé fún ẹ mọ́ kó gbére ẹ jáde ní orúkọ Jésù omi ò gbúdọ̀ gbàbọ̀dé fún ẹ mọ́ ní orúkọ Jésù kó gbére ẹ jáde ní orúkọ Jésù ibikíbi tí rí ayé ẹ wà ní orúkọ Jésù kó gbúdọ̀ gbàbọ̀dé fún ẹ mọ́ now release your blessing for you kó gbére ẹ jáde fún ẹ ó yá kó gbé jáde o orílẹ̀-èdè ò gbúdọ̀ gbàbọ̀dé fún ẹ mọ́ orílẹ̀-èdè tó wà ibi tó fẹsẹ̀ tẹ̀ ní orúkọ Jésù kó gbúdọ̀ gbàbọ̀dé fún ẹ mọ́ ìrì ayé ẹ jáde mbẹ kó jáde ní orúkọ Jésù àní kò gbúdọ̀ gbàbọ̀dé mọ́ màkàlì àkàtà rabato kò pàlíà kò gbúdọ̀ bẹ́ẹ̀ jà mọ́ ní orúkọ Jésù kò gbúdọ̀ já alágbẹ̀tẹ̀rù wọn mọ́ ní orúkọ Jésù kò gbúdọ̀ gbàbọ̀dé fún ẹ mọ́ ó yá lórúkọ Jésù ìrì ayé ẹ ti ń bẹ ńbẹ̀ ìrì ayé ẹ ti ń bẹ lólẹ̀ nínú afẹ́fẹ́ ní òfurufú ní orúkọ Jésù nínú omene rí adadadada matototo lẹ́gẹ̀dẹ̀ nínú igi ní rabakundagada lisotolia kò gbúdọ̀ gbàbọ̀dé mọ́ ní orúkọ Jésù nítorí ayé ẹ ó yá ìrì ẹ ti ń bẹ ńbẹ̀ Olúwa gbà jáde àmín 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 ní orúkọ Jésù ìrì ayé yín kó jáde síta fún yẹn bẹ́ẹ̀ ni ó sì rí wàá rí ọpẹ́ dúró the Lord Jehovah God will give you things of praise mo ní wàá rí ọpẹ́ dú wàá rí ẹ̀rí jẹ́ wàá rí ọpẹ́ dú mo ní wàá rí ẹ̀rí jẹ́ wàá rí ọpẹ́ dú ṣàmì níbo ló wà ṣàmì náà wàá rí ọpẹ́ dú wàá rí ẹ̀rí jẹ́ òní jẹ gbèsè dópin òní jẹ gbèsè mọ́ ayé òní sún èmi nínú gbèsè mọ́ your life will come out of debt your life will come out of debt your life will come out of debt yokotoli adabosha lidere ukafa melute libo salia your life will come out of debt ayé yóò kó nu gbèsè wàá jáde nu gbèsè wàá jáde nu gbèsè wàá jáde nu gbèsè bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù àìsàn yẹn pòórá ní orúkọ Jésù ẹ̀gàn yẹn dópin that sickness disappear your reproach fly away and return no more in the name of Jesus go and prosper go and do great and go and do good in Jesus name we pray amen in Jesus name hallelujah. Let's just put him out of the prayer continue by God's grace by tomorrow not tomorrow today continue by 6
And the Lord Jehovah God will strengthen us and uphold us in Jesus' name. Now, and make sure you be a blessing and share it to others. And also download those apps. Subscribe to our channel, the channel on Facebook. Invite your friends, and on channel on YouTube. You can subscribe and make sure you comment. Do like, do whatever it is that you think that can make the channel to grow. Hallelujah. Do your part so that the good things continue in this work. And by God's grace, with everything that you are believing God for you to be here, the Lord God of heaven will give to you. Ohunkóhun tẹ́ bá ń fẹ́ tẹ́ fi wọ sínú àdúrà yìí, Ọlọ́run yóò ṣe fún yín. O ní wá lásán o. Nínú àdúrà ìwà rí tiẹ̀ mú. Nínú àdúrà ìwà rí tiẹ̀ ṣe. In this, wà rí tiẹ̀ mú, wà lẹ́nu ọpẹ́ ń bẹ̀. Olúwa yóò dá ìwọ náà lóhùn. Olúwa yóò dá ìwọ náà lóhùn. Arábìnrin yẹn, ọkùnrin méjì lọ sí yìí o. Fún ọ̀rọ̀ tẹ́ sọ́njọ́ yẹn, bẹ́ẹ̀ ti máa ń wá tẹ́lẹ̀. Olúwa bẹ́ẹ̀ ti máa ń wá. Olúwa yóò dá yín lóhùn. Bẹ́ẹ̀ ni mo gbọ́ mo ń tẹ́ sọ́njọ́ yẹn, ó ring back sí mi létí. Pé ẹ máa ń wá, ṣùgbọ́n ẹ ti ń dóde. Lórúkọ Jésù, ẹ̀yin náà, Olúwa yóò dá yín lóhùn. Gbogbo ẹni tó ti wá, everyone that you have been coming on this prayer line and that you have been keying into this, let my Father, God in heaven, the one that want to do that, ẹni tó ń ṣe oníṣẹ́, ìwọ Ọlọ́run oníṣẹ́ rẹ, iṣẹ́ rẹ rèé, àwọn èèyàn rẹ ti dé. Iṣẹ́ ẹ̀ní, májẹ̀mú mo ń sọ fún yẹn o. Iṣẹ́ ẹ̀ní, àwọn èèyàn ẹ ti dé. This is what kó wá ṣiṣẹ́ nínú ayé, kó fi bó ṣe tó hàn ọ́. Oh my God. Mo ní kí Ọlọ́run kó fi bó ṣe tó hàn ọ́. Ayé kò rí bó ṣe tó nú ayé ẹ̀. Ayé látòní lọ kó rí bí Ọlọ́run ṣe tó nú ayé ẹ̀. Wọ́n rí tẹ́lẹ̀ ọ̀fẹ́ ń sọ kátàkátà. Lónìí kí ayé rí bí Ọlọ́run ṣe tó nú ayé ẹ̀. Pé Ọlọ́run tóbi lọ́ba, ó dá ògo padà fún. Mo ní kí ayé rí bí Ọlọ́run ṣe tó nú ayé ẹ̀. Kó Olúwa ṣe bó ṣe tó, kó dáadáa. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. So just put in mind that the prayer continue tomorrow by 6, and also from there we start by 6. So I can say this what it is, but I know that I will be coming by 5 p.m. in Yoruba section by God's grace. And tomorrow is Wednesday. Okay, let's see. I don't promise midnight. Let's see. Hallelujah. God bless you. God bless you. So thank you very much for coming. Bye bye. Olúwa kó yomi ẹsìn mọ kó mi ẹkú mọ ìyanu wa kó rí ògo kó sọ̀rọ̀ ẹwọ Ọlọ́run láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. God bless you. God bless you. Thank you for coming. Hallelujah. Bye bye.